gbogbo ẹ̀yin ènìyàn wa ẹ mà tún kú dédé àsìkò yìí. Ìgbé ayé wa ò ní jẹ́ lásán láì nípa rere o. Àkòrí ọ̀rọ̀ wa tòní ni ìtàn ò ní gbàgbé ẹ̀dá. Ìtàn ò ní gbàgbé ẹ̀dá. Ìlú kan mà ní tí nǹkan kàyéfì kan ti máa ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ní kùtùkùtù bákùkọ ìdájí bá ṣe ń kọ tán gẹ́rẹ́ lóhùn tá à ń wí ó ṣàdédé máa dún sókè kíkankíkan wípé ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn ò ní gbàgbé yín o. Nígbà tó di ọ̀sán ọjọ́ kan wọ́n ṣàdédé rí ọkùnrin kan tó wà àárín ìlú gìjà ló ń lọ jùà bó ti ń lọ ló ń pariwo ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn ò ní gbàgbé yín o. Ìgbà àkọ́kọ́ rèé táwọn aráàlú yìí ó rí ọkùnrin yìí sójú. Ó yí àwọn èèyàn lẹ́nu ó sì la àárín ìlú kọjá bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè súnmọ́. Ìgbà tí ó fi tọ́jọ́ 2 sí 3 àwọn ọmọ kéékèèké wọ́n ti sọ̀rọ̀ wọ́n ń dorin wọ́n ti ń kọ lórin kiri ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn ò ní gbàgbé yín o. Bàbá àgbà ìlú wá pe àwọn ọ̀dọ́ ìlú ó ní àbẹ́ ògbọ́n tí ọkùnrin tó máa ń la ìlú kọjá yìí máa ń sọ ni. Wọ́n ní bàbá bákùkọ bá ti kọ láàárọ̀ kùtùkùtù làwa ti máa ń gbóhùn rẹ̀ tí ó máa pariwo ṣùgbọ́n àwọn ọmọ túmọ̀ rẹ̀. Bàbá àgbà ìlú wá wípé ẹ kéwé ẹ̀yin ọmọdé wọ̀nyí ìtàn ò ní gbàgbé ẹ̀dá tárákùnrin yìí sọ ọ̀rọ̀ ńlá ni ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. Ní ìgbà kan lọ́hùn bàbá àgbẹ̀ kan bẹ ní abúlé tó wà nítòsí wa yìí àwọn baálẹ̀ kan sì ti jẹ ṣáájú rẹ̀ kó tó kàn án. Ńgbà tó wá kan baálẹ̀ tá à ń wí ọwọ́ èlé ló yọ. Àwọn àgbẹ̀ tó wà lábúlé ò lè lóko wọn inú oko ìlú ni wọ́n máa ń wà títí ilẹ̀ ó fi rọ̀ kò sì sẹ́ni tó lè gbéná wojú rẹ̀. Yóò máa sọ̀rọ̀ fatafata ni pé òun baálẹ̀ àgbẹ̀ bóun ti ṣe nǹkan tòun lásìkò òun rèé bọ́ bá kàn yín náà ẹ ṣe lọ́nà tẹ́ ẹ bá fẹ́. Eré ni àwàdà ni ọdún yí wọnú ọdún wàhálà yìí ń pọ̀ sí i. Ó ti sọ àwọn àgbẹ̀ ìyà ń jẹ wọ́n wọn ò rẹ́ni wọ́n máa rojú ara wọn fún. Ńgbà tó dọdún kan nǹkan kò jáde dáadáa lọ́ba tí baálé àgbẹ̀ máa ń san ìsákọ́lẹ̀ fún bá ránṣẹ́ láti ìlú pé àwọn àgbẹ̀ pé òun fẹ́ bá àwọn àgbẹ̀ àti baálẹ̀ ṣe ìpàdé. Ńgbà wọ́n dé pàdé ló bá béèrè lọ́wọ́ àwọn àgbẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tí nǹkan kò fi jáde bó ti yẹ. Lọ́kàn tó gbóyà dáadáa lára wọn bá dá kábíyèsí lóhùn pé ké máa ń ṣẹ̀bi wa kábíyèsí ọwọ́ baálé àgbẹ̀ ní kẹ́ ẹ ti béèrè. Baálé àgbẹ̀ ní àyànga ẹni tó sọ̀rọ̀ sẹ́mi lọ ń bá sọ̀rọ̀ tó ní kí wọ́n béèrè lọ́wọ́ baálé àgbẹ̀ àyànga rẹ ṣé ń bá ẹ̀gẹ́ gbénú ebè ni àbí ń mọ bá ata gbénú àkùrọ̀ àbẹ́mi àti iṣu làájọ máa ń sùn nú ebè tẹ́ ẹ̀gbìn sí tọ́ wá ń sọ kàtàkàtà lẹ́nu pé ẹ béèrè lọ́wọ́ baálé àgbẹ̀ ṣé baálé àgbẹ̀ ni ó sọ fún nǹkan kó pé ó mọ̀ wù ni àbí baálé àgbẹ̀ ni ó sọ fún nǹkan kó pé ó dáa ṣé bí wọ́n bá bi tẹ́ ẹ ṣiṣẹ́ mọ́ náà ni. Ẹni tó wá sọ̀rọ̀ ní baálé àgbẹ̀ ẹ má dẹ́rù bà wá ẹ̀rù yín ò bà mí mọ́ iwájú kábíyèsí ọkọ ìlú la wà yìí nǹkan kò lè dáa kò lè ṣàìmọ́ lọ́ọ́lẹ̀ bí ó ti lọ́ọ́lẹ̀ náà nu ń gbójókò ìlú nìkan là ń ro àrà ìrókò tiwa síbẹ̀ mọ̀ pé bóko tiwa bá jáde títí nǹkan tó ń lọ́wọ́ yóò tó gbogbo ìlú lò ṣùgbọ́n ń gbójẹ́ kókó ìlú nìkan la fi gbogbo ọdún ṣe bó ti rí lọ́dún yìí náà nu ẹgbà bẹ́ẹ̀. Kábíyèsí bá dáhùn pé bó ló jẹ́ oko ìlú nìkan lẹ ṣe bí ti bó lọ́ba kojú sí baálé àgbẹ̀. Kábíyèsí ní baálé àgbẹ̀ bó ló ti jẹ́. Baálé àgbẹ̀ ní wọ́n máa ń fẹ́ lóko tiwọn ṣùgbọ́n mo máa ń wò pé ìwà tí ò dáa ni kí wọ́n ó foko ìlú lẹ̀ máa roko tiwọn. Kábíyèsí wá ní ìwọ yìí ṣe olórí tó dáa ọ̀ ìṣe olórí tó ní àròjinlẹ̀. Lọ́dún tá à ń wí ní oyè yìí kúrò ní ìdílé baálé àgbẹ̀ tá à ń wí yìí wọ́n sì gbóyè ọ̀n lọ sí ìdílé míì tí ò ní padà dé ìdílé wọn mọ́ gẹ́gẹ́ bí àṣẹ ọba. Ṣẹ̀sì rántí pé oyè ìdílé wọn ni ṣùgbọ́n àṣẹ ọba wá wípé oyè náà ò gbọ́dọ̀ yà sí ìdílé wọn mọ́ tó yọ ń sì dìtàn pé a ti máa ń jẹ nílé wọn ń gbà kan rí àti pé ṣé bàbá òun dìtàn àbí ò dìtàn báyìí. Àwọn ọmọ ilé wọn ń dàgbà wọ́n ń gbọ́ pé oyè ìdílé wọn ni ṣùgbọ́n kò tọ́ sí wọn mọ́. Ṣé ìtàn renu nípa ìdílé wọn ni àbí ìtàn búburú? Gbogbo wọn dáhùn pé ìtàn búburú ni o. Bàbá níṣẹ́ ti rí pé ìtàn ò ní gbàgbé ẹ̀dá. Ìtumọ̀ ọ̀rọ̀ wa tòní ni pé ìtàn tí kálukú ó bá dì ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ara wa kọ sílẹ̀ báyìí. Bó jẹ́ rere la fẹ́ kí wọ́n máa sọ nípa tiwa ni bó sì jẹ́ búburú dandan ni ká kọ ìkàn bó ṣe jẹ́ pé kò sẹ́ni tí ò ní dìtàn. Ká sì máa rántí wípé ìtàn ò ní gbàgbé ẹ̀dá. Ipòkípò tó o bá dì mọ́ ká máa rántí pé ìtàn lọ́nà tó máa ń gbà tún ara rẹ̀ sọ. Káwa náà máa rántí ń gbà gbogbo pé ìtàn ò ní gbàgbé ẹ̀dá.
ó wù wá kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Ẹ bá wa ṣe àpọ́nká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Òye wa ò ní pín o. Gbénga Ọlásẹ̀yìndé lorúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀.